mo oro mo ni se faya ti asiwaju ogun akehin ogun aniyin ton ba nla to mo wo jade latinu eja mimo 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 loruko baba mi yago yaju okunri ogun oba to mu Nebukadnezar so bi eran baba mi so ri ninu ina pelu omo eberu meta alagbara tun ri lori omi ohun pelu pete lojo josi o gba e kale o gba e kale o gba e kale la ri omi nebete o wa joba lori aye patapata o gba ye wo le fun lade mimo ologo didon eleyin ju ahanu gbani gbani tin gbani bi aye ba koni alabenu inu wa asasi oba nla to da gbogbo eranko igbo o da eye tin fo loke ho o wa da wa eni o fi wa joba lori gbogbo won gbogbo eniyan e ba mi ke haleluya Maybe farao lo fete o fi ja lo baba mi wo lojo josi baba mi kuku ki lo iwa o lojo ti mo wi oni let my people go oh let my people go oni je ka wen mi o lo ki won o si mi gege bi mo se fe e wa ri alaseju pere ni te atesin atelesi o ati keke ogun ati ogun gbogbo won ni won ri sinu omi ogun patapata awon omo israeli wa ri won ri won yan fada lori yan pe ile ele e wa ri polu oba mi tobi loba oba ti sise janu ni kogun kogun ti orun baba mi aragbaya mi ya mu tin gbeja eyan Lola ki n to mo rele wa mo fe so ton die ni kekere ki a mo sa
elegbe leyin mi e mo po bi mo se wi se n fi e soro mi gbogbo eniyan patapata oba kan be nigba alailai olowo si ni yi gan ni o ko le ohun o po jaburata awon esi ti baba ni o ni onka o wa ni akoda kan oponu ayirada loruko tin je se n fi e soro mi e mo po bi mo se wi ko ba ti ba fe lajo nla akokorun akoda lo ko lo wo bi be e se ri ani ko seto nla ani ko wole to un ma de si ko moju to security dada eyin ayan fe igba to di jopon o na baba wa sai san di e lanpe asan yi fe ja si iku o o fe ja si iku se ran ti akoda oba akoda ti mo nwi oni ka bi esi re oba baba ke pe se ti se to le dada fun bi te n lo nitori pe mo ri pe ti fe ku oba lohun o le to kankan ko se ni ohun mo ni ilu orun akoda wa n so foba o wi pe asopo nu ni woba to ba fe rajo nile aye nbi emi akoda oran siwaju pe ki lo se preparation to ga o wa n lo si ile aye raye ile ti a o ti mo ba se ma de si iwo o le to kankan fun ri aye raye sori ko ma se abe ri ko mo se oba fi kahanu o wi pe kini mo fe se kini mo fe se o gbogbo legbe ti mo wi njo o ti le to kan fun ri aye raye njo o ti se to le fun ri aye raye ajo ta o lo ajo ta o re ta o ni de mo oluwa nbe o nbe si be si be o o ti lo si waju gbogbo wa jesu kristi oba wa o ni mansion to po lorun o ni fun mi o ni fun o o ni fun gbogbo wa o ti se to le repete ibi ta ma de si baba de lu orun gbogbo aye patapata e je agba jesu loluwa e je asin jesu oba wa oba mimo to n gbe bi mimo alabenu luwa assassin gbani gbani ti gbani ba baku n gbani taye kabiyesi tun gbani laju le orun gbogbo eniyan pata e ja ro nu piwada.